you're a good, good father. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Mo kí gbogbo ọkàn tó ń wò mí kí Olúwa kó gbàdúrà fún yín o. Kí Olúwa kó gbọ́ yín wọ̀ bẹ́ẹ̀ o. Olúwa kó bomirin yín. Ní orúkọ Jésù ẹni gbọ́jọ́ lọ́jọ́ lọ. Lónìí tí a fi bára wa sọ̀rọ̀ ni a ó rí nínú ìwé ìrere ti Jòhánù orí 14 ẹsẹ̀ 6 tó wípé Jésù wípé èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Jésù sọ fún wa wípé bí a ṣe lè bá Ọlọ́run jọba, òun ni ìtumọ̀ pé èmi ni ọ̀nà. Ó sọ̀rọ̀ nípasẹ̀ rẹ̀ la lè gbà dé ọ̀dọ̀ Ọlọ́run, a lè gbà dé ìjọba ọ̀run, a lè wọ ìjọba ọ̀run. Nítorí pé gbogbo a lè gba ibì mìíràn nítorí pé ó ti fi ó ní òun ní ọ̀nà, ó ti ṣàlàyé ara ẹ̀ nípa òfin tó fi lélẹ̀ fún wa láti lè máa rìn nínú àwọn ọ̀rọ̀ yẹn, láti lè máa pa òfin Ọlọ́run mọ́. Òun ló ń sọ fún wa wípé òun ní ọ̀nà. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣe ìfẹ́ rẹ̀, ìrètí ń bẹ fún. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń pa òfin rẹ̀ mọ́, gbogbo ẹnikẹ́ni tó bá ti ń pa òfin Ọlọ́run mọ́ tó ń ṣèfẹ́ Ọlọ́run, ó rìn ní ọ̀nà rẹ̀ ni. Tí a bá tẹ̀síwájú, ẹ rí i pé ó tẹ̀síwájú ní ẹsẹ̀ 14 yẹn. Ó ní ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, mi ìbá ti sọ pé èmi ìbá ti sọ fún yín, nítorí èmi ní lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá, èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin lè wà níbẹ̀ pẹ̀lú. So ó ti jẹ́ kó yé wa pé òun ni ọ̀nà ọ̀dọ̀ la lè gbà wọlé síjọba ọ̀run. Ó sọ̀rọ̀ ọ̀nà méjì ló dẹ̀ wà tó lọ sọ́run tá à ń pè yìí, tá à ń sọ yìí. Ọ̀nà ìkíní ọ̀nà ìyè, ọ̀nà kejì ọ̀nà ìparun. Gbogbo ẹnikẹ́ni tó bá sì ti gba ọ̀nà ìyè yìí yóò bá Olúwa jọba títí ìyà nípẹ̀kun. Gbogbo ẹnikẹ́ni tó bá gba ọ̀nà kejì tí ń ṣe ọ̀nà ìparun yìí, ọ̀run àpáàdì ni ó wọ̀. Nítorí náà ẹ jẹ́ ká rìn ní ọ̀nà Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣèfẹ́ wo àpẹẹrẹ kan tí mo máa fi lélẹ̀ nípa Lásárù alágbe. Kò ṣe jọgbọ́n, kò ṣe kankan, kò ṣe ohunkóhun, kò kánjú wówó, kò kánjú là, kò kánjú ọlà nígbà tó wà láyé, ṣùgbọ́n ó ṣèfẹ́ Ọlọ́run. Nígbà tó dẹ̀ máa kú, a gbọ́ wípé ó lọ sókàn àyà Ábúráhámù níbi tí ó máa gbé ní ọ̀dọ̀ Ọlọ́run títí ìyà nípẹ̀kun. Nítorí náà ẹ jẹ́ ká pa òfin Ọlọ́run mọ́, ẹ jẹ́ ká ṣèfẹ́ rẹ̀. Ẹ̀dẹ́ tí ẹ bá wo Sákíò nígbà tí Jésù rìnrìn àjò ní ọjọ́ yẹn tó dé ìlú náà, nígbà tó máa débẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ya bò ó, wọ́n ń gbá tẹ̀lé yìí. Nígbà tí Sákíò gbọ́ pé Jésù ń wọ ìlú wọn, kí ló dẹ̀ ṣe? Ó rí pé gẹ́gẹ́ bí èèyàn kúkúrú tí ò ga, ó sáré síwájú. Gbèrè yọjú mọ́ fún wa pé ó ló sáré lọ síwájú, ó lọ gun orí igi láì mọ̀ pé Jésù máa rí òun lórí igi yẹn. Bí Jésù dẹ̀ ṣe débẹ̀, wọ́n ló dẹsẹ̀ dúró. Ó ní Sákíò ní kó sọ̀kalẹ̀. Ó ní èní ni ìgbàlà wọlé ẹ̀, nítorí pé ilé ẹ̀ ló máa wọ̀ sí. Ó jẹ́ ìyàlẹ́nu fún gbogbo àwọn Fárísì pé báwo ni Jésù ṣe lè lọ wọ̀ sílé ẹlẹ́ṣẹ̀ agbowó òde. Ṣùgbọ́n Jésù rí ọkàn rẹ̀, ó rí i pé nítorí pé inú Ọlọ́run máa ń wò, ó ti mọ ọkàn rẹ̀, ó ti rí i pé èyí àyànfẹ́ ni. Ẹ jẹ́ ká yẹ ọkàn wa wò. Jésù inú ló máa ń bá ṣiṣẹ́, kì í ṣojú wa tá à ń wò yìí. Gbogbo èrò ọkàn wa ló máa ń wò nígbà gbogbo tá à ń ṣe ohun tá à ń ṣe. Ń ti èrò ọkàn wa tá à ń rò lọ́kàn tá a máa ṣe. Òun ló Jésù máa ń bá ṣiṣẹ́. Nítorí náà mo rọ̀ wá, ẹ jẹ́ kí èrò ọkàn wa kó bá tọlọ́run dọ́gba. Ẹ má jà máa hùwà tí ò tọ́, ẹ jẹ́ ká máa ṣe ohun tó tọ́ níwájú Ọlọ́run kí a bàa lè wọ ìjọba ọ̀run. Ẹ má jà hùwà tí ò tọ́, ẹ má jà rìn nínú ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká máa ṣèfẹ́ Ọlọ́run ní ìgbà gbogbo. Bíbélì ti fi ọ̀nà, ó ti tọ́ wa sí ọ̀nà tá a máa tọ̀. Ìfẹ́ Ọlọ́run ni ká máa ṣe nígbà gbogbo. Nítorí náà tí a bá rí ẹnikẹ́ni, báwo ni ìwà ẹ̀tọ́ ṣe, kí ni à ń pè ní ìwà ẹ̀tọ́? Ojú kòkòrò, olè, àgbèrè,
ìrẹ́nijẹ, èrò ibi sí ọmọnìkejì ẹni, ìjẹra ẹni lẹ́sẹ̀, wọ̀nyí ni ohun tí Olúwa sọ fún wa pé kò tọ́, a lè wúwà ká lè wọlé. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣèfẹ́ Ọlọ́run, èrò rere ni ó máa wà ní ọkàn rẹ̀, a sì máa fi ọ̀rọ̀ Ọlọ́run bá ara rẹ̀ nígbà gbogbo. Nítorí náà mo gbà wá níyànjú, ẹ̀yin ará mi nínú Olúwa, ẹ jẹ́ kí ọkàn wa pé sí ọ̀nà Ọlọ́run. Jésù ní èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Ẹ jẹ́ ká máa pa òfin rẹ̀ mọ́, bá ṣe lè gba ọ̀nà rẹ̀ nìyẹn, bá ṣe lè gbà á nìyẹn, nítorí pé òun ni ọ̀nà, bá ṣe lè gbà á nìyẹn. Tá a bá ti ń ṣèfẹ́ rẹ̀, inú rẹ̀ á máa dùn sí wa nígbà gbogbo. Ará mi nínú Olúwa, ìfẹ́ Ọlọ́run ṣe pàtàkì, òun gangan ni kókó ní ọ̀rọ̀ wa láyé. Ìgbé ọmọlúàbí, ìgbé èèyàn mímọ́, ìgbé àpẹẹrẹ rere lélẹ̀, ká máa ṣèfẹ́ Ọlọ́run. Jésù fi àpẹẹrẹ lélẹ̀ fún wa láyé. Wọ́n ní ó jẹ́ onírẹ̀lẹ̀ ènìyàn, ó jẹ́ èèyàn pẹ̀lẹ́, ó jẹ́ èèyàn jẹ́jẹ́, kò ro ibi, ó ń ṣiṣẹ́ àmọ̀tí ìyanu. Gbogbo wa ò lè ṣiṣẹ́ àmọ̀tí ìyanu ní ìgbà kan náà, ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ onírẹ̀lẹ̀ ènìyàn, a gbọ́dọ̀ pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́, a gbọ́dọ̀ jẹ́ èèyàn jẹ́jẹ́, a gbọ́dọ̀ jẹ́ oníjàgídíjàgan ènìyàn. Gbogbo àwọn ọmọ tó ń ṣe jàgídíjàgan wọ̀nyẹn, àwọn náà mọ̀ pé ọ̀rọ̀ wọn àdúrà ló gbà ó. Tá a bá ṣe fi Ọlọ́run, tá a wà jàgàjàgà, tá a wà jàtijàti, ìrètí ń bẹ fún wa. Nítorí pé náà kàn wá, tí wọ́n bá ń ṣe, Bíbélì wí pé ohun tó bá ṣe rárá kì ó wà yẹ ọbí. Ìjà yẹn tó mọ̀ sí pé ẹni tó bá ń ṣe dáadáa, àwọn náà ọkàn ogun á máa balẹ̀, náà á máa dùn pé yẹ tòun ṣe fi Ọlọ́run. Gbogbo àwọn tó ń ṣe jàgàjàgà, tó ń kó wà jàgídíjàgan wọ̀nyẹn, àánú wọn ṣe mí. Mo rọ̀ wá, ẹ jẹ́ ká máa ṣe ìfẹ́ Ọlọ́run nígbà gbogbo, kí a bá lè bá Jésù jọba níjọba ọ̀run, ká má bàa wọ iná, ká bá lè bá Ọlọ́run jọba ní ìyà nípẹ̀kun. Èyí ṣe kókó. Àwa ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká gba ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká gbà á mú, ẹ jẹ́ ká gbà á mú ṣinṣin, ká dì í mú ṣinṣin, ká ní ìbẹ̀rù Ọlọ́run nígbà gbogbo, ká lè máa ṣe ìfẹ́ rẹ̀, ká bá lè bá Ọlọ́run jọba. Lákòótán, mo gbà wá níyànjú lẹ́ẹ̀kan sí wípé ìfẹ́ Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o, àánú rẹ̀ ò sì ní fi wá sílẹ̀. Ògo rẹ̀ yóò máa tàn nínú ayé wa nígbà gbogbo, ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín.